Lójú kan náà, Jésù sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí wọn kí ó ṣáájú rẹ̀ lọ sí apá kejì, nígbà tí òun tú ìjọ ènìyàn ká. Nígbà tí ó tú ìjọ ènìyàn ká tán, ó gun orí òkè lọ, òun nìkan, láti gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, ṣùgbọ́n nígbà náà ni ọkọ̀ wà láàrin adágún tí ìrúnú tì sí wá sẹ́yìn, nítorí tí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Jésù tọ̀ wọ́n lọ, ó rìn lórí òkun. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i tí ó ń rìn lórí òkun, ẹ̀rù bà wọ́n, wọ́n wí pé, "Iwin ni!" Wọ́n fi ìbẹ̀rù kígbe sókè. Pétérù sì dá lóhùn wípé, "Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi kí ó tọ̀ wá lórí omi." Ó sì wí pé, "Wá." Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Ṣùgbọ́n nígbà tí ó rí tí afẹ́fẹ́ ń lé, ẹ̀rù bà á, ó sì bẹ̀rẹ̀ sí í rì. Ó kígbe sókè wípé, "Olúwa, gbà mí." Lójú kan náà, Jésù na ọwọ́ rẹ̀, ó dì í mú, ó sì wí fún un pé, "Ìwọ onígbàgbọ́ kékeré, èéṣe tí ìwọ fi ṣiyèméjì?" Nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ dá. Nígbà náà ni àwọn tí ń bẹ nínú ọkọ̀ wá, wọ́n sì fi orí balẹ̀ fún un wípé, "Lóòótọ́, ọmọ Ọlọ́run ni ìwọ ń ṣe."